ṣẹ́rí jẹ́ sókè ọjọ́ sí. ṣẹ́rí jẹ́ sókè ọjọ́ sí. ó ti jẹ́ mi lọ́kàn o ẹgbẹ́ kìíní òun wá Fáṣíwájú Àkànbí ọmọ olódòdè. ṣẹ́rí jẹ́ sókè ọjọ́ sí. ó ti jẹ́ mi lọ́kàn o ẹgbẹ́ kìíní òun wá Fáṣíwájú Àkànbí ọmọ olódòdè. bàbá sọ pé èmi ló kàn. Alákànbí ìwọ ló kàn. ọkọ Olúrẹ̀mí ìwọ ló kàn. Aṣíwájú ìwọ ló kàn. ààrẹ orílẹ̀-èdè ìlú Nàìjíríà ìwọ ló kàn. Tinubu ọmọ olódòdè. ìwọ ló kàn. bàbá Fọláṣadé aya Òjó. ìwọ ló kàn. bàbá Ṣèyí ọkọ Olúrẹ̀mí. ìwọ ló kàn. bàbá Ṣèyí ọkọ Olúrẹ̀mí. ìwọ ló kàn. sípò ààrẹ. orílẹ̀-èdè ìlú Nàìjíríà. sípò ààrẹ. orílẹ̀-èdè ìlú Nàìjíríà. sínẹ́tọ̀ Ahmed Tinubu ni o. Jagaban. Aṣíwájú of Nàìjíríà. òun ló yẹ. Àdìbò wa fún lọ́pọ̀ yanturu. nítorí pé ẹni mojú sókun ló máa ti tu. òun nìkan lọ́gájọ́ sùn lọ́wọ́ tàwa yìí. tó ti pẹ́ gan. Aṣíwájú ti ń jà fún wa. àtàyẹ àwọn ológun táwọn mú wá sí i. ẹ̀rù Aṣíwájú ló ṣáájú ogun. láyé nàdẹ́kò. Aṣíwájú ló ṣáájú ogun. ìdàgbàsókè ìlú Nàìjíríà ló jẹ Bọ́lá lógún. oníṣẹ́ ọwọ́ máa gbádùn òṣìṣẹ́ ìjọba bíyàbí. ìwòsàn fẹ́ tẹ̀kọ́ ọ̀fẹ́ ìyẹn ti ṣú ọ. Tinubu for president. bó ṣe máa jẹ́ nìyẹn o. ìgbàgbé tó ṣe là tí la fi kó ní 1963. òun náà ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀ ó ní 1993. kò tún gbọ́dọ̀ tẹ̀lé lọ́tẹ̀ táwa yọ ní 2023. ọmọ Yorùbá ẹ ronú. ọmọ Yorùbá ẹ ronú. ọmọ Yorùbá ẹ ronú. ọmọ Yorùbá ẹ ronú. kájíra wa lóṣooṣù ọwọ́. ọwọ́ kan ṣoṣo gbẹrù yọrí. àgbájọ wọn la fi sọ̀yà. kájíjọ bí kò gbé Bọ́lá wọlé. Haúsá ti Ìgbò yá. Aṣíwájú ní kẹ́dìbò fún. ó máa tún Nàìjíríà ṣe. àní ó máa tún Nàìjíríà ṣe.